pa ibalopo ka dayade la ara wa obirin mi ti ko ba oko re ninu ile ti baba wo video ko ba video na ta opolopo awon eyan lo wo video yin ta post platform wa won de kan sara si won ri pe oro ogbon oro ijinle ti opolopo awon iyawo ile ati o baba ile ti won mo mulo lo wa nu oro te so opolo yin ni doba olorun a mo ri yin ba en ni o ta so ni last week a wa ri pe opolopo awon obinrin won fi be ko bi ara si oro yen awon kan gba pe n te so won ni ori be won ni fi sibi kan ju bi kan lo se be ni mo be ko ba o se ri mi fi sibi kan ju bi kan lo o to ni mo so tori ko se ni ti o wa laye ti oni ti sajo gbogbo na ka ko dupe fun Olorun ka yin na logun tori pe Olorun to mu wa lo lati joy to tun wa pada laye atalafia ti o je ka ribanu je e je ka gbe Olorun so adupe lowo Olorun alhamdulillah o tun je ki ya tun rira ti o je nikan kan odokun a jide seju kan fun ara wa eh mummy wa enikan sun kankan won ni opolopo awon okunrin ni won mo sapu nle won kan de dise won kan bi sapu awon wale mo se pe igbo ala iyan meji yo wa di wale nikan obirin wa mo se wala se wala se wala se wala se pe won a se to awon omo yen o se para yari mummy wa e mo kan iru awon tan gbo iru awon yen tan wa gbo te so won ni gba won ni gba kan te so gbo nje o ni oro te le so fun won lo to ni won le mo fe gbagbo sugbon ta ba ni ka wo dada o pin si pa meji si tabi meta iru awon okunrin ti won sa ko nle boya fun idi kan tabi meji n to ma n saba fa ni pe okunrin mi ni sa ko nle boya o ti eni to ti n se ri tele to wa to stage kan boya won da do bi se tabi ki se dojuru ko mo lo dede ti obirin o ba fun ni ifokan bale okunrin yen le sa ko nle o si wa la ba po o le mu kokunrin sa ko nle tori pe a nero nu jura wa lo even do gan o le fa kokunrin mi mo muti to ba de ti muti wo di pe ki wa la de so elomi to ba ro nkan ti qurani gan so alqurani je ko ye wa pe okunrin o gbodo ni ipa lori awo obirin ojuse o na fi so pe to ba lagbara yawo meji fe kan to ba lagbara yawo merin fe meji nitori ka le se dede bibeli lo so pe ada obirin nitori okunrin nitori pe ki a le ran lowo nigba tan da okunrin tan da adam olorun wa so pe e fare o ko le ran lowo ni pe tori oni de ni keji be na lo de se wa ninu esin islam na awon baba wa na orun mila laye atijo na o wa nbe apete bi ayafa ka le ran lowo ni sugbon seri ti ile ba da ti okunrin ba ni lari ti okunrin ni alubarika to lowo lowo e je ka ki yawo re ku se o yawo lo se lo try ju si o ba si to buru fun okunrin mi a mo wa latowo obirin na o okunrin mi fo wara re fa o nipa idayade obirin ajoji nita tori ta ba ko obirin 100 jo nisin dipo ninu 100 awon bi 40 si 60 na ti di korofo nipa isekuse nipa eni ti won dayade amoye won ti kogo lo to ba wa lo fe ni to logo sese kogo yen mo yin so se wa rawon to sako nle yen ironu mo fa elomi aifokan ba aifi oko ni okan ba le fa kokunrin sako nu ile se wa ri ti o ba si yen be to je pe nipa se pe boya okunrin fe sese kuse to rokunrin mi n lowo da ni o kokun ni fun yawo ni mo soro kan ni bi oro ta so n bi yen mi mo boya lo boya lo wi pe egun ti egun ba dide si yan olorun mo je o ja wa o ko si ti egun o le bi o ti o le fa ti o le fa o ko si ti o le bi ko si ti egun o le fa egun bo se ri niran obirin o le fa ki okunrin ko jade ninu ile o mi wa en ka to lo beun e sun kankan eni won le gba ogo lo won le gba ogo bawo se o possible won o lo poju
So ewu benu ka faya luya o lo poju o ni pe en to ba bimo ko to to mo re ka ma fi oro olohun ba awon omo wa ko olohun ro awon omo wa fun wa anu ni anu ni e ri pe anu yen ni mo nso lojojumo obon obirin mi omo mi yo mura jade ninu ile ya re daada to ba de school yakuya ni o ya won ni fore re ran mi ka le mo ru eyan to je nipa irinkurin nipa ti omo ba wa ni school o da ki awon obi lo mo monitor re kan mo visit e nipa se eleyi to mo ba te fe se rada da yo ni a mo ya mommy mi nbo lola tori pe awon omo tan se arisko o lo poju ni school omo mi o ni te lorun omo mi ko sowo ni mo mo so kini kan ise gbogbo en to ba kawe ni office se ti o ba lagbara awe kika e lo ko se ki se gbogbo alasisi se ijoba elomi kawe gan ko rise olorun ti mo bi ta fe lo olorun to da enu ti mo ta fi bo so awon to wa ni ta ni sin ologun owo lo poju ologun owo nipa ibalopo ka daya de la ara wa obirin mi ti ko ba oko re ninu ile